pẹ̀lẹ́ o òpùrọ̀ o ló ń parọ́ mọ́ mi o ń bànújẹ́ kí o lè gbayì láàrin àwọn ènìyàn o ti gbàgbé mi pé abanijẹ́ kì í gbayì o ń ṣọ̀tẹ̀ mi rántí o pé ọ̀tẹ̀ á tẹ ọlọ́tẹ̀ rẹ̀ ẹlẹ́sìn ṣèkéṣáájú o ti fi irọ́ mọlé o ti fi ọ̀tẹ̀ rọ́ pa wá sọ òfófó dára ìlú àdáàjì jìnnà nínú ayé ẹ̀ tí mímí jẹ́ sọ kínní kan fún ọ ní ìgbà tí a bí mi sáyé sọ wí fún mi pé ibi ń bẹ nínú ayé ọ̀tẹ̀ ń bẹ nínú ayé bákan náà ire àti ìrànlọ́wọ́ ń bẹ pẹ̀lú o ní tí a bá dijú kẹ́ni ibi kọjá títí à ń fi pàdánù ẹ̀mí rẹ a ò ní mọ̀ mi ò wá nítorí tiẹ̀ díjú mi nítorí àwọn onínú rẹ ti ń bẹ nínú ayé mi àti ohun rere gbogbo tí wọ́n fẹ́ gbé ayé ṣe wọ́n ní tí ọ̀tẹ̀ bá wo ìyà tó ń jẹ nínú igbó àríjù kò ní fẹ́nikẹ́ni lẹ́rọ jẹ mi ò wá nítorí tiẹ̀ dẹ́kun orin ṣíṣe wá gbọ́ o wọ́n ní ẹni tó bá ń wòṣẹ́jú àkàn apẹ́lẹ́ tí o mú ọ̀tẹ̀ tó bá ń sọ ikú olódùmarè kó lẹ́rù ló máa kú sí àti wípé igi ewúro tí orí yẹn kì í fòjò kúrò ó mú gọ ènìyàn ló máa sọ nínú ara rẹ̀ wípé òun fẹ́ gbọ́n gbogbo iyan rèé tí òkun àti gbogbo omi inú òkun sínú garawa tí wọ́n bá lọ fún ogún ọdún òtítọ́ àfarahàn lọ́jọ́ kan ire o.